shock you. Celeb. Ó ti dà. I don't want peace. Dìde dúró. I want problems always. Mo ní òdìdé kó o bá mi dọ́gba. àbájá ìṣọlá. ebi ti fẹ́ lu ayé wọn lọ ebi ti yà wọ́n ní wèrè. Ó ṣe ń kóra rẹ̀ hálẹ̀ nínú rẹ̀. Jẹ́ dáadáa jẹ́. kélé bèbè sí òye bèbè. Ìjà fẹ́ gbòdì sí òbí ti lálẹ́. Obìnrin kí tí mo kágbẹ̀ ní agbádá kan fún fún pẹ́jẹ́ lómi mú. Àgbẹ̀ tó mu ti ẹ̀rú wọn fojú darú àwọn olùkọ́ tó mú bẹ̀ wẹ́wẹ́ wà lábòsù. Lẹ́tẹ̀lẹ̀kẹ́ tó mú bẹ̀ mi mo kú lẹ́fun. Alápàdé tó torí dúdú mẹ́fun ẹ̀yà rò ni wọ́n sọ. God, we promise you. Ọṣẹ tí mo ti ń wo wípé ta ni wọ́n fi pèlò rẹ̀. Ìjọ náà àtẹnujẹ́ sì kú bá ọkọ. Ìwúrọ̀ tó bá da fámì ni wọ́n fi kú bá. Ẹ̀yin ọmọ yìí dà. Ẹ wo mi. Ìyá yín ti wà kalẹ̀. Ẹni ẹ̀ gbowó. bẹ́ẹ̀ ni bàbá. Ẹ gbowó láyé wọ́n mọ̀ lọ́rùn tó. Ẹni ẹ ṣe déètì ẹ̀ gbowó. bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣe làsádà ẹ̀ gbowó. báwo. Káṣà bùtú dé ẹ̀ tún gbowó. Àìgbọ̀n. Ayọ̀ ọṣẹ tí ń bẹ lọ́wọ́ mi ìṣẹ̀lẹ̀bù ni wọ́n ń pè. sẹ̀lẹ́bù náà là ń ṣe. Ìṣẹ̀lẹ̀bù lẹ́gbẹ̀ẹ́. Ìyí ò tún wá jà. A jẹ́ wípé sẹ̀lẹ́bù pàdé sẹ̀lẹ́bù awóráwo nù. Ẹ wá fi sẹ̀lẹ́bù kíjọ sẹ̀lẹ́bù. Ẹ wo mi. Èyí tó kù ní pé kẹrì tẹ̀lé mi wọlé kárí parí òtítù dé. Torí bá ẹ jẹ́ ń gbóhùn orí rẹ lépọ̀ o. Ó náà fẹ́ dolókìkí èèyàn ni ṣùgbọ́n gbogbo tó wù kó lè máa sáré kiri. Ẹ̀yin náà máa kó kìkì ọlá wá. àṣẹ o bàbá. Ẹ wo mi ẹ náwó sàn. bàbá ẹjọ. Ẹ ń gbóhùn. ẹ wò ṣe é láwọn àtẹ̀sẹ̀ wò bàbá èyàn di yéṣu kìlà wa o. àgbọn báwa ṣe wà yìí. ẹ wo bàbá ṣe é báwa ṣe wà yìí èmi tèmi ò gbọ́ kankan yé mi ṣe sẹ́gun wà létí mi ò gbọ́ pa. iṣẹ́ àròjù tó ẹ̀rí ojú tó ń ko arákùnrin orúkọ arákùnrin. ìgbà máa ń bá wa sọ́ọ́rì bàbá anybody tó bá wà máa fi wọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ wo mi ẹ̀gà wọ̀ ní ẹ̀gà wọ̀. láì ló tiẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ni mẹ́tẹ̀ẹ̀ta bá jọṣẹ èèyàn kó wẹ̀ yìí. bẹ́ẹ̀ni o parẹ́ yẹn ti ta.